eje ki a gbadura baba wa tin be le orun a dupe lowo yin we pe loni a wa laye be ni a wa laye ninu Christi a dupe we pe ni igba gbogbo ni en fi anu ati ori ofe yin han fun wa a dupe fun ife alailegbe ti e fi han wa a dupe fun ife ninu Christi Jesu a dupe fun iye anipekun a dupe fun awon ileri yin ti o n ki wa laye we pe a o laaja a dupe we pe emi yin so fun wa we pe bo ti wo ko ri ojo ola yo dara a dupe we pe e fi wa lokan bale a dupe we pe e gbin igbagbo sinu okan wa igbagbo aye igbagbo isodomo igbagbo ti o je ki a ni eri yi ninu okan wa wi pe ko sewu nitori wi pe Jesu Christi Oluwa Oluso Agutan wa omo alade alaafia balogun wa loju ogun wi pe o n ja fun wa wi pe o wa nitosi wa ati wi pe nitori be bi ojo ti le nro bi ina ti le njo bi ohunkohun ti le nsele a mo wi pe ko sewu fun omo Olorun a dupe wi pe awa ni e se ni olorire awa ni e se ni alabokun fun lati je alabapin ninu ibukun atorun wa nitori wi pe loni ni a gbe asia wa soke wi pe nihin le ran wa lowo de a dupe egba pe ati yin wa baba lati igba ti ati gbagbo lati igba yi ni e tin se ise arabara ni igbese aye wa baba e ku ise wi pe e pa wa mo wi pe e nto wa wi pe a ni idakoro ninu okan wa wi pe Jesu Christi je ti wa egba pe ati yin wa ni oruko Jesu nje odun tuntun la tun bo si yi odun tuntun lati sin Oluwa odun tuntun lati ka oro Olorun odun tuntun lati je alabapin siwaju si ninu ibukun atorun wa odun tuntun lati le gbekele yin ju be lo odun tuntun lati mo wi pe eyin sesho lori wa a n bebe wi pe ninu odun tuntun yi igbagbo wa yo re koja igbagbo ti odun ti o koja ibukun ti o ma dale wa lori yo re koja awon ibukun ti odun ti o koja ati isimi ifokanbale ti a o ni ninu yin yo re koja ti odun ti o koja a n beyin wi pe ninu odun yi ni ojo ojo e o ma je ki okan wa ki o ma simi leyin ki o ma feran yin si ki o ma gbagbo si ki o ma gbadura si ki o si ma ri ibukun ju be lo siwaju ati siwaju loruko Jesu loni e ba wa soro loni e pa wa mora loni e ko wa loni e je ki ife wa ki o fese mule ju be lo loni e je ki igbagbo wa ki o dagba ju be lo a dupe wepe e ti gbo e se wa loju ti emi ke a ba le ri awon ti e ti pese fun wa ninu oro yin loni a dupe wepe e ti gbo ni oruko Jesu Christi Oluwa wa a dupe lowo Olorun wipe o je ki a wa laaye loni gege bi o ti mo oni ni isin akoko wa ninu odun titun papa isin ti isoji ki a le ba Olorun da majemu ki a le gbadura si Olorun ki a le fi igbesi aye wa le Olorun lowo ninu odun titun yi ohun ti Olorun fe ba wa soro loni lori re ni Oluwa Oluso Agutan wa Oluwa Oluso Agutan wa eyi ni Oluwa ti se Oluso Agutan wa ko si ohun ti o fini lokan bale ninu aye ti a wa yi ju imo wi pe Jesu Christi o je olugbala ati Oluso Agutan wa a n wo orin Dafidi ori ketalelogun orin Dafidi ori ketalelogun ninu orin Dafidi yi ni a ti ri itoju ibukun ipese ipamo idakoro ti
ti olorun fun awon omo ti re o sese gba ti a pe orin dafidi ori keta le logun o sese ki a ri awon ti o mo orin dafidi yi ti won ti ka ti won ti ko ni akosori sugbon o sese wi pe ki eniyan mo orin dafidi yi lai mo oluso agutan ti an soro nipa re ninu orin dafidi na o si sese ewe we pe ki awon elomiran ki won ki o mo oluso agutan ki won ki o ni gege bi olugbala ki won ki o ni gege bi oluwa won sugbon lai mo awon ipese ati ibukun ti ati pese sile fun awon omo olorun ninu orin samo yi o ran mi leti itan kan timoka itan yi so nipa awon ipejopo kan ninu ipejopo yi ni ati ri agbedegbeyo ti o le ka orin dafidi ori iketalelogun awa pe eni yi we pe ki o dide duro ki o ka fun awon eniyan ti o joko eni ti o pe je eni ti o dagba eni ti o mo oluwa eni ti o wa ninu kristi agbedegbeyo yi ti o dabi akede sugbon ti o je wi pe o kan mo orin dafidi nitori pe o le ka ni akasori o so fun agbalagba yi wi pe afi bi o na ba le ka bi o n ba ka tan eni yi ti o je omo olorun ti o ti pe ninu jesu ti o ti ni iriri ti o ti la opolopo igba koja ninu jesu kristi sugbon ti o ti ri wi pe jesu to gege bi oluwa gege bi olugbala gege bi oluso agutan o gba we pe ohun o ka orin dafidi ye pelu leyin igba ti eni ye ti o ba ka tan bi eni ye ti dide be ni o bere orin dafidi ye ti o be sini ka o si ka dara dara ti o je wi pe nigba ti o ka tan gbogbo awon eniyan won be sini patewo fun won ho ye nitori wi pe o je eni ti oro dun lenu re nigba ti o ka tan ni a wa pe eni ti o mo oluwa eni ti o mo oluso agutan eni ti o mo jesu eni ti jesu ti n ba rin lojo ojo eni ti o ni dakoro ninu olorun eni yi o dide duro lati ka orin dafidi yi kan na o je mo nigba ti eni yi nigba ti o ka tan ko si atewo omije lo n jade loju awon ti o gbo orin dafidi lenu eni yi bẹni won be si ni mu nkan nuju won jade ko si eni ti ko sunkun lojo na nitori wi pe won mo wi pe eni ti nka bi o ti nka bẹni o ndun ki lokan won bẹni o nje ki won mo jesu kristi bẹni o nje ki won mo oluso agutan ati oluwa ju be lo ni eyin ore yin nigba ti eni yi ka tan ti awon eniyan sunkun ti won nu omi je kuro le oju won bẹni eni ti o kọkọ ka orin dafidi yi bẹni o wa si ọdọ eni ti o mo olorun wi pe oun ri iyato nitori wi pe oun mo orin dafidi lai mo olugbala wi pe iyato ti o wa ni ti onigbagbo ti o ka orin dafidi ni pe o mo oluwa o tun mo oro oluwa o mo oluwa o mo anu oluwa o mo oluwa o mo itoni oluwa o mo oluwa o mo isimi ti o wa ninu jesu kristi o mo oluwa o mo ibukun atorunwa o mo oluwa o mo alaafia ti o wa ninu wipe ati di atunbi iyato ni yi o sese ki a ri eni ti o mo orin dafidi ori ketalelogun sugbon ti ko mo jesu kristi ti a n soro nipa re o si sese ki a ri eni ti o mo jesu kristi sugbon ti ko mo kini jijin kini giga ibu ati fife anu olorun ati ipese olorun ti a pamọ fun wa ninu orin dafidi yi adura mi ni wi pe bi a ti n keko ninu re loni wi pe olorun yio se wa loju olorun yio fowo to wa le okan wi pe eru kankan ko ni si ninu okan wa bi a ti wo ipese ati ohun ribiribi ti olorun ti lana sile fun awon ajogun igbala o ye ki a mo olugbala báwo ni a ṣe lè mọ olùgbàlà kí a mọ̀ ní olúwa gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn wa kí àwa náà kí ó lè sọ wípé olúwa lí olùṣọ́àgùtàn mi èmi kì yóò ṣe aláìní
bawo ni a se le mo gege bi olugbala iwe mimo je ki o ye wa gege bi a se le mo bi oluso agutan wa ninu peteru kini ori keji lati ese ikerin lelogun de ike dogmo eni ti o nti kara re pe ara re ru ese wa lori igi pe ki awa ki o le di oku si ese ki a si di aye si ododo nipa ina eni ti amu yin larada nitori eyin tin sako lo bi agutan sugbon nisisin yi eyin pada si odo le so agutan ati bishop okan yin nihin ni aje ko ye wa yekeyeke bi a se le mo oluwa gege bi oluso agutan wa o so nipa wipe o pe ara re rubo fun ese wa o so nipa wipe o ku lori igi lori agbelebo o so nipa wipe gege bi o ti ku fun wa awa papa adi oku si ese adi aye si ododo o wa nso fun wa ni ese karun din logbon wipe nitori tele ati sakulo gege bi agutan ti o sonu ṣugbọn o ni nisisin yi nipa ironu po ada nipa igbagbọ ninu Jesu Christi nipa jije wo ese wa ati kiko won sile nipa riro mo agbelebo Jesu Christi nipa wiwe ninu eje Jesu Christi pelu igbagbọ wipe ati di eni ti adanide eni ti adariji ati di agutan ninu agbo ati wipe nisisin yi ati pada si odo oluso agutan ati bishop okan wa nihin ni oye wa bi ase ndi omo olorun bi ase nko ese sile bi ase nje wa awon ese won yi bi ase nro mo Jesu Christi lati wo ese wa nu nitori wipe eje Jesu Christi omo re ni o nwe wa nu kuro ninu ese gbogbo nitori be bi abamo yi gege bi iriri bi abani eyi gege bi iriri igbala iriri atunbi o je wipe aje ti olorun ki se gbogbo eni tin lo si lesin ni an pe ni omo leyin Jesu ki se gbogbo eni tin ka bibeli ni o mo eni ti o ko bibeli ki se gbogbo eni ti o wa ninu agbo ni o ni oluwa gege bi oluso agutan re kiki awon ti ati dariji kiki awon ti ati wo ese wonu kiki awon ti o ni eri yi ninu okan won wipe Jesu ti so won dominira ko ninu ese awon ni won mo Jesu gege bi olugbala mo so le kan wipe ikan ni ki a mo olugbala ikeji ni ki a mo itoni itoju ipese ati ibokun ti o je ti wa nitori wipe a mo Jesu gege bi olugbala wa bi abawo orin dapidi yi daradara bi abasika ni akaye a o ri awon ipese ati itoni ati itoju ti olorun pese fun awon ti won mo Jesu gege bi oluwa ati olugbala bawo ni a se le ni imo ti o to ninu orin dapidi yi ye ki a wo owe iwe owe ori kerin ese ogun ati ese ikokanlelogun omo mi feti si oro mi deti resile si oro mi omo mi feti si oro mi bawo ni a se ma mo omo daradara omo rere ninu ile omo to keko to gbeko ninu ile nigba miran bi abamba omode soro bi omode yi bi o ba fi wa sile ni iduro ni bi ti a tin ba soro ti o be si ni se nkan miran ti o be si ni ba awon elomiran soro a ma n so wipe iru omode wo ni yi se o mo wipe baba n ba o soro ni bi awa paapa bi a ba je eni ti o sumo ebi yi bi a ba ri iru omo be a ma n fowo to omo be wipe omo daadaa ki n se be duro titi baba fi soro tan to fi peti si ohun to n so wipe leyin naa ni o le kuro nigba ti baba tabi iya ba ti soro tan bakan naa ni awa ti a pe olorun ni baba wa awa ti a mo wipe oro olorun je ti wa awa ti a ti di atunbi awa ti a n wa si ile isin o ye ki o je asa laarin wa
wipe bi a ban gbo iwasu ko ye ki o je asa laarin wa wipe bi a ban soro olorun ki a ma le feti sile awon elomiran o ti je asa won wipe bi a ba ti nka bibeli ni won o dide lati lo si ile ilosi lati lo gbonse awon elomiran bi a ban soro olorun ati feti sile o de ti fun won won ma ba ara won soro awon elomiran won ma fowo to ara won awon elomiran won to ma ni ipade idakonko ninu ile isin nigbati iwaasu nlo ko ye ko ri be oni omo mi bi aba so we pe aje ti olorun oni ki a feti si oro olorun ki a de ti wa sile si oro re ninu ese ikokanlelogun ma se je ki won ki o lo kuro li oju re pa won mo li aarin aya re pa won mo li aarin aya re awa ti amo ede bibeli o ye wa bi a ba so wi pe ki a pa nkan mo ni aarin aya wa o je wi pe ki a ma fi sere o je wi pe ki a toju re ki a ma je ki ohunkohun ki o gba oro yi kuro ninu okan wa je ki a lo si orin dafidi nisisiyi orin dafidi lati ori ketalelogun oni oluwa li oluso agutan mi emi ki yo se alaini nihi dafidi fun ara re ti o so nipa oluso agutan o npaapa ti je adaran tele tele o npaapa ti je oluso agutan tele tele nitori be o ti o so o ni iriri nipa re o ti dafidi so nihi o je o ti o ye o ti o ni iriri o ti o npaapa ti o ti je alabapin nitori pe o je oluso agutan fun ara re tele tele wo orin dafidi ori kejile logorin orin dafidi segafa fun mi ori kejidin ni ogorin lati ese adorin de ese kokanle laadorin o si yan dafidi iranse re o si mu kuro lati inu agbo agutan wa lati ma to awon lati ma to awon agutan leyin ti o tobi fo yun o mu lati bo jacobu eniyan re ati israeli ile ini re nihi ni a so fun wa ise ti dafidi se tele tele dafidi mo nipa agutan o mo nipa wipe ki a ma daran ki a ma toju won ki a ma bo won ki a ma daabo bo won ki a gba won lowo ikekun ati wipe ki awon eranko buburu ti o le wa lati da agboru ki a le daabo bo awon agutan lowo awon eranko buburu won yi sugbon dafidi mo ju be lo o mo wipe bi ohun ti je oluso agutan tele tele lori agbo eran be gege ni oluwa je oluso agutan fun ohun eni o fun wa ni eri wipe o je eni ti o ni iriri o je eni ti o mo oluwa bi a ba so nipa wipe ki a mo oluwa a mo wipe o ni idaniloju idariji ese o ni idaniloju wipe ati we ohun mo bi o ba ti je eni ti o ka ori dafidi ori kejilelogbon o ri iriri igbala iriri sodomo iriri atunbi ti dafidi ti o ni ki se be nikan nigbati o fa seyin nipa aigboran nipa ese bi o ba ka orin dafidi ori kokanlelaadota o ri nigbati o n bebe fun anu fun iwenomo fun idariji fun ayo igbala lati pada wa sinu okan ohun o ri wipe o je eni ti o mo olorun eyi ni o fi ro olorun lati le ko orin saamu yi wipe oluwa li oluso agutan mi bi iwo paapaa bi o ba ti mo olorun bi iwo paapaa bi o ba ti ni jesu bi iwo naa ba ti di atunbi bi a ba ti dari ese re ji o nigba naa ni iwo naa yi o le wipe oluwa li oluso agutan mi bi a ba wo ohun ti dafidi n so nihin a ri wipe awon elomiran ma ni iriri ogbologbo iriri atijo ti ko ba won di odun titun dafidi ki se iru eni be nihi le o wipe nitooto
lati eyin wa lati kekere ni Oluwa ti je Oluso Agutan mi sugbon o n fi ope fun Olorun wipe ni akoko ti o n ko samu yi ori wipe Oluwa si je Oluso Agutan ohun iwo paapa igbala ti o n jeri nipa re idande ti o n jeri nipa re idariji ese ti o n jeri nipa re iriri sodomo ti atunbi ti o n jeri nipa re se eyi ti o wa titi di sinsin yi ni tabi eyi ti o ti koja lo eyi ti oni ni odun ti o koja sugbon ti ko ba wo inu odun titun o ye ki oni idani loju wo pe ninu odun titun yi o je ti Olorun wipe o ki se bi ewore o je agutan ninu agbo Olorun ki se agutan ti o sako agutan ti o sonu sugbon agutan ti o ti pada wale eyi ti iwo ibale wipe Oluwa li Oluso Agutan mi awon elomiran won ma fi ojo igbala won dola awon elomiran won ma sun ojo igbala won mo waju won ki won o mo oro Olorun ti o so wipe loni ni ojo igbala loni ni ojo idande won ma so wipe ni gbo se awon o fi aye won fun Jesu ni gbo se awon o fi aye won fun Olorun lati ni igbala e je wipe won ko fe Oluso Agutan nisinsiyi won ko fe oludaabobo nisinsiyi won ko fe idariji nisinsiyi sugbon won fe ki Oluwa ki o je Oluso Agutan won ni ojo iwaju kini ru awon eniyan be yo se nigbati eran ko boburu nigbati ejo lai lai eni nigbati esu satani bi o ba deruba won ti o wa si igbese aye won ti o fe pa won je ti o fe da igbese aye won ru kini won yo se nigbati won ko ti ni Oluso Agutan bi o ba je eru eni be ti o fi ojo igbala dola bi o ba je eru eni be ti ko mo Oluso Agutan ti ko mo Oluwa gege bi Oluso Agutan re loni o ye ki o fe aye re fun Jesu o ye ki o ko ese re sile o ye ki o so fun Olorun wipe loni ni o fe ki Oluwa ki o je Oluwa olugbala ati olurapada ati Oluso Agutan re kini awon anfani awon ibukun ti o wa ninu wipe Oluwa je Oluso Agutan wa won po ye ki a wo won ni ikokan wo ese kini Oluwa le Oluso Agutan mi emi ki yo se alaini o ti dara to lati mo ninu aye ti a wa loni aye ti o je wipe ati jeun o deti ati woso o doran aye ti o je wipe a ko ni anito ati aniseku aye ti o je wipe awon ti won ti le je olowo papa won kigbe wipe nkan le sugbon awa ti a mo Olorun awa ti a ni Oluwa gege bi Oluso Agutan wa ko si eru nitori wipe awa ki yo se alaini ohunkohun eyi ni eri ti a ri ninu bibeli wipe ni igba oda ni igba kugba wipe Oluwa o ma n pese fun awon ti re aranti itan omo Israeli ni aginju ki won tile to kuro ni oko eru Egypt se aranti wipe bi won ti n pon won loju si be ni won dagba si be ni won tun po ju be lo be ni won lagbara ju be lo nitori wipe Olorun lo koju si won lati se won lore nigba ti won si wa ni aginju ari wipe ki se wipe owo ni won fi n ra ounje nitori wipe mana latoke wa ni Olorun fi n bo won awon paapa le so ni igba na wipe Oluwa le Oluso Agutan won wipe won ko se alaini ohunkohun bi o ba dabi eni wipe aisan wa lai si ile iwosan be la mu won laada lofe ni to n je nko be la n pese fun won ni ti aso wiwo nko aso ti won wo sorun fun ogoji ojo ko ya be ni ko gbomo won lara awon wonyi le korin awon wonyi le fofayo wipe Oluwa le Oluso Agutan won wipe nigba ti Oluwa je Oluso Agutan won awon ko se alaini ohunkohun awa paapa loni a le so pelu idaniloju a le so eri yi lati enu wa fun awon elomiran wipe lati igba ti Oluwa ti je Oluso Agutan wa a ko se alaini ohun ti o dara ninu orin dafidi ori ketadinlogoji orin dafidi ori ketadinlogoji ese ikeedogbon emi ti wa li ewe emi si dagba
emi ko ichi ri ki a ko olododo sile ati ki iru omo re ki o ma sagbe onje orin dafidi yi lo tun je ki o ye wa dafidi yi kana le o so gege bi eni ti o ni iriri gege bi eni ti o mo opolopo eniyan gege bi eni ti o mo opolopo lati gbogbo idile israeli o so wipe lati igba ti on ti wa le ewe titi on fi dagba nisisiyi wipe ohun o ti ri ki a ko olododo sile ati ki iru omo re ki o ma sagbe onje enje ki o da wa loju wipe olorun ma npese fun awon ti re opolopo eri ni a le so fun wa gege bi ijo gege bi enikokan bi olorun ti npese fun awon ti re mo si mo daju wipe ninu odun titun yi a o ri wipe oluwa yo ma pese fun wa oluwa yo ma fun wa ni anito ati anisheku yo ma mu ki ibukun orun ibukun ajemonu ki o je ti wa loruko jesu ninu orin dafidi ori 84 ese kokanla orin dafidi ori 84 ese kokanla nitori oluwa olorun li orun ati asa Oluwa yo funi li ore ofe ati ogo ko si si ohun rere ti yo fa seyin lowo awon ti rin dede o ti ani lati bojuto ni wepe ki a rin dede gege bi oro Olorun a o ri wipe ibukun ipese atorun wa yo je ti wa a o ri wipe Oluwa le Oluso Agutan wa wipe awa ki yo se alaini ohun kohun ninu Philipi ori kerin ese ikokandilogun ni Paul aposteli ni o ti je ki o da wa loju ipese ti olorun ni fun awon ti re sugbon olorun mi yo pese ni kikun fun gbogbo aini yin gege bi oro re ninu ogo ninu Kristi Jesu ye ki a wo anfani keji ti a ni nipa wipe oluwa je oluso agutan wa ki a wo ninu orin dafidi ori 23 ese ikeji o mu mi dubule ninu papa oko tutu o mu mi dubule ninu papa oko tutu ohun ti onisamu so fun wa nihin ni wepe o mu aniyan kuro ninu okan ohun opolopo nitori akoledo aye yi aniyan poju fun won opolopo ni o je wepe aniyan yi ni o ti di aisan si won lara opo ni o je pe eje riru ati awon nkan miran ni o ti wa lara won nitori wipe won ni aniyan popo sugbon o nso fun anihi wipe o mu mi dubule o fun mi ni isimi okan awon ti a je ti olorun o ye ki a ni isimi nitori eyi ni Jesu Kristi pe wa si o ye ki a ni alaafia ninu okan wa o ye ki a mo wipe nigba ti olorun fun ara re ti o sise wa ni olorire ti o je ki a ba jesu pade ti o ti fun ani igbala olorun o ye ki a mo wipe nigba ti olorun ti je ti wa ko ye ko si aniyan ninu okan wa ye ki a wo Matthew ori kefa ese ikokanlelogbon nitori na e ma sese aniyan wipe kile a o je ati kile a o mu ati asowo li a o fi bo le a o fi wo wa aigbagbo ni o ma mu ki aniyan ki o wa ninu okan wa kile a o je kini ebi yo je bawo ni a o se toju aya bawo ni a o se toju omo bawo ni a o se ran omo lo si ile iwe bawo ni a o se san owo ile ti a n gbe iru aso wo ni a o wo bi aso ba gbomo wa lara kini a o fi paaro re ki bawo ni a o se le gbe igbesi aye irorun ninu aye ti a wa o so fun wa wipe igba ti a ni oluwa gege bi oluso agutan wa a ni oluwa gege bi olugbala olurapada wa e se ti a fi n se aniyan o ni sugbon ki a ma tete wa ijoba olorun na ati ododo re o ni gbogbo nkan wonyi le o se fi kun fun yin ninu Matthew ori 11
lati ese keji din logbon Matthew ori kokanla ese keji din logbon e wa sodo mi gbogbo eyin tin sise ati ti a si di ero wowole lori emi o si fi isimi fun yin egba ajaga mi si orun yin ki ese ma ko eko lodo mi nitori oninu tutu ati onirele okan li emi eyin o si ri isimi fun okan yin isimi okan o je ohun ti olorun ma fun wa nigbati abamo jesu gege bi oluwa ti olugbala wa nigbati abani jesu gege bi oluso agutan wa o ma fun wa ni isimi ninu okan wa eni o ma je ki onigbagbo ki o ni alaafia ati isimi bi o ti le dabi eni wipe ewu wa lona bi o ti le dabi eni wipe ani idojuko tabi inu ni bini bi o ti la dabi eni wipe ajalu wa lotun o nwa losi sibe sibe okan ma nbale ninu olorun bi o ba wo igbese aye jesu nitori wipe o ni ki e ma ko eko lodo mi opolopo igba ni awon farisi tabi awon sadusi tabi awon ara awon to ntele herodu opolopo igba ni won wa oro kan lati kasi lese lati mumo lenu tabi lati kamo lowo ki won ba le se ni ibi awon eniyan si ma kilo fun jesu wipe se o mo wipe awon farisi ndode re se o mo wipe awon sadusi ndode re sugbon ma nso wipe akoko ohun ko ti to nitori be ohun ti o ye ki o se iba se ni galilee iba se ni jerusalem iba se ni samaria ibi ki bi ti o ye ki o lo a ma lo nitori ki beru oni ki a ko eko yi lodo ohun wipe baba o wa pelu ohun nitori baba li o ran ohun eni ti o si ran ohun o wa pelu ohun wipe nitori be ko si eru nigba kugba ati ni bikibi o ye ki awa paapa ki a je ki okan wa bale o ye ki awa paapa ki a ni isimi ninu okan wa ki a mo wipe olorun seso lori wa ki a ko gbogbo aniyan wa le olorun nitori bi a ba ko aniyan wa le olorun o daju wipe yo ma shan yo ma shaniyan nitori wa ninu Filipi ori kerin ese kefa e ma se aniyan ohunkohun iba se nipa ohun ti a o je e ma se aniyan ohunkohun ise wo le a o se e ma se aniyan ohunkohun bawo ni a o se ri owo ile san e ma se aniyan ohunkohun bawo ni a o se bo lowo awon ota ti o n hale mo wa e ma se aniyan ohunkohun sugbon ninu ohun gbogbo nipa adura ati ebe pelu idupe e ma fi ibere yin han fun olorun ati alaafia olorun ti o ju imoran gbogbo lo yo so okan ati eroyin yo so okan ati eroyin ninu Kristi Jesu nitori be o ye ki a mo wipe Jesu ma fun ni isimi isimi okan isimi ti emi isimi ninu emi wa bi abamo gege bi oluwa gege bi oluso agutan gege bi olurapada olugbala wa ki a pada si ori Dafidi ori ketalelogun ese ikeji o mu mi dubule ninu papa oko tutu o mu mi lo ni iha omi didake roro o je ki a mo ni iwe pe itoni olorun o ma n je ti awon ti o beru re o ma n je ti awon omo igbala itoni olorun o wa fun awon ti won mo jesu gege bi oluso agutan o ti oluso agutan ma n se ni wo pe a lo siwaju lati wa ibi ti omi tutu wa omi dida keroro lati wa bi to wa o ma n lo siwaju awon agutan lati wa bi ti ki wi o ni ewu ibi ti won ki o ha sinu palapala okota ibi ti awon oke ki o le wolu won oluso agutan ati koko lo saaju won oluso agutan je eni ti ma lo saaju wa ki a to se igbeyawo yo lo saaju wa yo wa eni ti o ye ki a fe yo wa eni ti a le fe ti o ni irorun ati alaafia ni idile wa ki a to lo si ibi ise kan a ma lo saaju wa ki a to lo si irin ajo a ma lo saaju wa
bi o ba ti lo saaju wa yo di wa lowo mu yo ma to wa yo mu wa lo si iha omi didake roro je ki nson kankan fo ni hin awon elomiran won ki ni akoko idake je laaro won ki le farabale bi awon agutan ba farabale nigba ti oluso agutan ti o nwa ona fun won ti o fi ona han won won ki yo le mo ona ti o dara ari wi pe awon elomiran ti won pe ara won ni onigbagbo won ki ni akoko idake je laaro kini an pe ni akoko idake je akoko ti a ko je ki enikeni ki o soro akoko ti a ko je ki awon ohun ti o wa ninu aye awon wahala ti o wa ninu aye awon ajalu ti o wa ninu aye awon akoledo ti o wa ninu aye awon ojuse ti o wa ninu aye a ko je ki awon nkan wonyi ki o wa sinu okan wa ajoko je akabibeli asi gbadura asi ba olorun soro aje ki olorun ki o mo igbesi aye wa fun ojo yi bi a ko ba ni akoko idake je be olorun ko ni le to wa bi o ba je pe ajila aro lai kabibeli lai gbadura ati sare jade ati lo soja ati lo sibi okowo wa a ko ni le je ki olorun ki o ma to wa ki o le ma ba wa soro sugbon akoko idake je o je akoko ti a so fun gbogbo eniyan wi pe ki won ki o ma se yo wa lenu a fe ba oba orun oluwa awon oluwa a fe ba soro oba awon oba a fe ba soro a fe ka oro re a fe so e to wa lokan wa a fe so fun a o se kanju bi a ti n ka oro olorun ni a n so fun emi olorun wi pe ki o si wa loju ki o le je ki a ma wo ka ma ri awon ohun atorun wa ninu oro olorun ninu habakuku ori keji ese ogun ni habakuku ti n je ki o ye wa o ni sugbon oluwa n be ninu tempili re mimo je ki gbogbo aye pa roro ni waju re e je apere fun akoko idakeje wa akoko ti a mu gbogbo ariwo orin ariwo cassette ariwo radio ariwo gbogbo nkan apawon ani ki gbogbo nkan ki o wa ni idake je ni waju re ase ka oro re nihin ni o ti le sese fun olorun lati le to wa yo si ma to wa si ha omi didake roro ninu orin dafidi yi kan na ori ketalilogun ese keta o tu okan wa lara itura wa lati odo olorun bi abani eje gbogbona bi ile ba ngbona bi okan ba ngbona bi o ba dabi eni wipe adana sinu ile fun wa lati ma gbe o ye ki a mo wipe jesu christi oluwa oluso agutan oun lo ma n tu okan wa lara oro re ma n tuni lara ibukun re ma n tuni lara iwenumo eje re o ma n tuni lara ìdániloju ìdáríjì o ma n tuni lara àti ìyà ẹni pẹkun ti a ni o ma n jẹ ìtura fún ọkàn wa o tu ọkàn mi lara ṣe ori wipe ninu aye yi wahala wa ninu aye yi ohun ti o le gbe ẹmi eniyan gbona o po ṣugbọn bi e ba simi le jesu bi e ba joko ti jesu bi e ba mọ gẹgẹ bi oluwa ti olugbalawa a ma tu ọkàn wa lara ninu ẹsẹ ìkẹta yi kan naa o mu mi lọ nipa ọna ododo nitori orukọ rẹ o ni ododo wa o ni iwa mimọ wa o lo ma fun wa ni ododo ati iwa mimọ nipa ore ọfẹ rẹ ni a fi le gbe igbesi aye asegun ni tooto idanwo lati ọdọ esu yoo wa ni tooto ohun ti o dabi ẹni pe o fẹ fani sinu ẹsẹ sinu aye ati ti o fẹ fani si abẹ isiru esu yoo wa ṣugbọn bi a ba gbẹkẹle ọlọrun o ni o mu wa lọ o mu mi lọ nipa ọna ododo nitori orukọ rẹ nitori bẹẹ jẹ ki a gbẹkẹle jẹ ki a simile ki o le fun wa ni ododo ati iwa mimọ ati sọ nipa ipese atọrun wa ati sọ nipa isimi ti o ma n fun ọkan wa ati sọ nipa itura ti o ma n fun wa ati wipe ninu ẹsẹ ikẹrin o ni nitootọ bi mo tilẹ rin laarin afonifoji ojiji ku emi ki yoo bẹru ibi kan nitori iwọ wa pẹlu mi nitori ti iwọ pẹlu mi ọgọ rẹ ati ọpa rẹ wọn tu mi ninu o n sọ fun wa nipa idande kuro lọwọ ẹru
eru ni o ma je ki awon elomiran sa kuro ni ilu eru ni o ma mu ki awon elomiran sa kuro ninu ijo eru ni o ma mu ki awon elomiran pokun so eru wi pe kini ojo ola yo ti ri eru wi pe ni bo ni kin gbe aye mi gba eru ni eru wi pe awon ota won bura mura mu won pinu won pete lori mi kini kin se bawo ni mo se le ni abo oni bi mo ti le rin laarin aponi foji ojiji ku emi ki yo beru ibikan dapidi o mo ohun ti an pe ni ke a ma rin ni aponi foji ojiji ku se o mo we pe solo o dode dapidi fun igba pepe igba miran o sese ki dapidi ki o wa ni egbe oke ki o wa ni egbe nihin ki solo ki o wa ni egbe lohun sugbon bi eyi ti le je aponi foji ojiji ku fun dapidi oni jesu christi ati olorun won ko fi mi sile ri emi ki yo beru ibikan igba miran o sese ki o je laarin awon filistini ni dapidi yo gbe ri ara re oni sugbon ni gbogbo igba yi jesu christi tabi oluwa oliso agutan we pe o to fun ohun awa paapa o ye ki a mo we pe bi atile nla la ti o bani lero bi atile nri irisi ti o bani lero bi awon ota bi won tile hale o ye ki a mo we pe ko sewo nitori wo pe awa ki yo beru ibikan bi oluso agutan wa bi o ba wa nitosi imole aye bi o ba wa nitosi eru ki o ba wa nitori okunkun bi a jin de ati iye bi o ba wa nitosi wa a ki yo beru ojiji ku bi kiniwa ya juda bi o ba wa nitosi wa a ki yo beru bi kiniun lailaye ni bi o ti le nke nitori be ki o ye wa wi pe eru ko si fun omo olorun ki a sa ma gbadura ki a ma gbagbo ki a ma gbekele olorun o daju wi pe yo mu wa segun oni iwo wa pelu mi ifarahan olorun o je ti wa ni gba gbogbo nibi kibi ti aba wa bi abaje olooto bi abaje omo olorun bi aba wa ninu ododo jesu christi o daju wi pe yo wa pelu wa ninu ese ikarun iwo te tabili onje sile ni waju mi le oju awon ota mi iwo da ororo si mi le ori ago mi si kun akunwo sile iwo te tabili onje ni waju mi li oju awon ota mi li oju awon ota mi awa ti a je eniyan eleran ara bi a ba ri ota tabi bi a ba gburo wi pe ota nbo eru a ma ba wa nitori wi pe a ko ni isimi a ko ni igbagbo ninu jesu christi ti o je oluwa oluso agutan wa sugbon dapidi n so fun wa wi pe bi awon ota ti le wa bi won ti le po ni iye ti a ko le ka won tan wi pe oluwa te tabili onje sile ni waju ohun ni waju awon ota ohun ibere ti o le ni ni okan re ni wi pe e se ti olorun ko pa gbogbo awon ota won yi re ki abale gbadun tabili ti olorun te sile ni waju wa ohun ti o ye ki o yi o ni wi pe olorun ti o ti pa ala si aarin orile ede kan ati orile ede miran olorun ti o ti pa ala si aarin omi ati ile ti o so fun omi wipe nihin ni omi re ni omi yo de wipe ko gbodo koja ibe olorun ti de awon ota wa o ti de won mole bi ati le ri won won ko le koja ala tabi aye ti olorun fun won nitori be bi o ba te tabili sile ni waju wa ota le wa sugbon eyi ko di wa lowo awon elomiran a ma sakakiri won ma so wipe awon ko le wa sinu ijo dipa ninu ekun yi awon fe lo si ijo dipa ninu ekun miran nitori pe eni ti awon ri loju ala o dabi eni wipe ko fe ki awon ki orire ko fe ki odun yi ki o yabo fun won bi abaje omo olorun eyi o se onkon bi ota ti le ba wa joko lori aga kan na eyi o se onkon bi ota bi o ba ti le ba pejo ninu ile isin kan na o ni iwo te tabili o je sile ni waju mi li oju awon ota mi
elomiran won ma so wi pe awon o mo wi pe boya awon fe duro ninu ijo abi awon fe wa ibo miran lati lo ma josin ki lo de won ma so wi pe awon laala ni awon ri obirin kan ti o nirungbon abi won ba si ti ri obirin ti o nirungbon o daju wi pe aje ni ru eni be iyen o se onkohun bi eni keni ti le je aje tabi eni keni je oso bi o ti le won ko gbe esomi ki o si ma bura muramo bi ohun ki o ma pade wa loju ala loju ojumo iba ni rungbon iba ni onkohun lo le ni iyi o se onkohun awa ti aje ti olorun a mo wi pe iwo tetabiri onje sile ni waju mi li oju awon ota mi o daju wi pe ire olorun yo wa pelu wa loju awon ota wa a ma ni ibukun atorun wa loju awon ota wa a ma ni akunwo sile ibukun loju awon ota wa nitori be je ki okan re ki o bale je ki alaafia ki o wa ni okan re nitori wi pe olorun yo ma dabo bo olorun yo ma pese ni kokun fun o ye ki a wo ese kefa ni toto ire ati anu ni yo ma to mi leyin le ojo aye mi gbogbo ire ati anu yo ma je ti wa ni ojojo ni osose ni ososu titi odun yi yo fi yipo ore ire ati anu yo ma to wa leyin le ojo aye wa gbogbo ati wi pe emi o ma gbe inu ile oluwa lai lai Jesu ti lo lati lo pese ibugbe sile fun wa o ni ni ile baba mi opolopo ibugbe lo wa iba ma se be mi iba ti so fun yin emi lo lati lo pese aye sile fun yin ibugbe ayiraye yo je ti wa wo awon anfani wo awon ibukun ti o je ti wa nitori pe amo olorun nje ko ye fun wa lati dide duro lati so fun olorun wi pe a fe more lati so fun olorun wi pe adupe lati so fun olorun wi pe awa lo se loloriire awa lo se loju emi lati mo oluwa gege bi oluso agutan wa dide duro ki o so fun olorun bi o ba ti ni igbala olorun bi e ba ti dari ese re jio bi o ba je ti olorun ni toto dide duro ki o so fun olorun we pe o dupe we pe baba ku ose awon nkan wonyi ni olorun ti pese sile fun wa awa ti a je ajogun igbala awa ti a ti omo olorun awa ti a ti fi eje jesu christi we dupe lowo olorun we pe oluwa le oluso agutan re ati wi pe awon ibukun wonyi ipese ni kikun isimi fun okan itoni olorun ati itunu ninu okan wa ati imupada bo sipo ati ododo ati iwa mimo ati idande lowo eru ifarahan olorun ekunrere ibukun olorun nipa ti emi ati nipa ti ara ore ati anu nko ati ibugbe ayiraye je ki adupe lowo olorun wi pe awon nkan wonyi ni o ti pese sile fun wa ki o se pinu wi pe ko si ohunkohun ti o mu igbala Jesu Christi kuro ninu okan re ki o pinu wi pe ko si ohunkohun ti yo fa o kuro lodo olorun so fun olorun wi pe o fe je tire titi lai gbadura bi aini tabi o ko ba ni igbesi aye re nipa ti emi ni oni idanwo o si fe je eni ti o segun eni ti o bori so fun olorun so fun olorun yo fun o lagbara so fun olorun yo mu ki gbogbo eru re ki o kuro so fun olorun yo pese ni kikun fun gbogbo aini re.